Jẹ́ n kọ́ ẹ bó ṣe ń lo jẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń lo ATM. Ṣó ti gbọ́? Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo fẹ́ kọ́ ẹ bó ṣe ń lo ATM. Kí ni mo sọ? ATM. Ṣe sùúrù, má ti já yẹn. Ya ṣe sùúrù. Má bọ̀. Kíni yẹ? Kíni yẹ? Mo fẹ́ kọ́ ẹ bó ṣe ń lo ATM. Ṣó ti gbọ́? Mo ti gbọ́. Mo ti gbọ́. Kí ló wà lọ́wọ́ ẹ̀? £1. Mélòó? Méjì. Ọ̀yá, jẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń lo ATM. Wàá kọ́kọ́ mú òbí, wàá mú ATM card. Ṣó ti gbọ́? Wàá mú ATM card. Ìgbà ló máa fi ATM card sí. Ṣó ti gbọ́? Mo ti gbọ́. Wàá fi pin. Wàá tẹ pin yẹn pọ́npọ́npọ́n. Wàá tẹ̀. Tó bá ti tẹ̀, á wá show lójú ẹ̀rọ yìí. A ní kó fi oye tó fẹ́ sí. Èló ló fẹ́ gbà? Méjì. Owó mélòó ló fẹ́ gbà? Méjì. Owó méjì ló fẹ́ gbà? Bẹ́ẹ̀. Báwo ló ṣe máa tẹ̀? Méjì. Ló máa tẹ méjì. Kí ni money ní Yorùbá? Owó. Owó. Ọ̀yá, owó mélòó ló máa gbà ní bíbá? Méjì. Báwo ló ṣe máa sọ? Ó fẹ́ méjì. Mo fẹ́ gba owó méjì. Mo fẹ́ gbowó méjì. Bẹ́ẹ̀ni. Tá bá ti gbowó méjì, wàá wá yọ káàdì ẹ̀, wàá wá fi sínú àpò ẹ̀. O ti gbọ́? Mo ti gbọ́. O ti gbọ́? Mo ti gbọ́. Ọ̀yá, níbo là ń lọ sìn? Àwọn fini ìwẹ̀. À ń lọ sílé? Ọ̀yá, jẹ́ ká máa lọ sílé. Ṣó ti gbọ́? Mo ti gbọ́. Kí ló yẹ kó sọ fún òbí? Kí ló yẹ kó sọ fún àwọn tó ń wẹ̀? Iṣẹ́ tí àwọn mi yọ àwọn ọmọ mi. Ó dàpọ̀ òyìn fẹ́ yan. Jẹ́ ká máa lọ. Ṣé ti gbọ́? Ó ti gbọ́. Sọ pé ó dàbọ̀ o.